Àwọn àgbàlagbà ní ilẹ̀ Yorùbá ni wọ́n máa ń pa òwe kan wípé arẹ́ májà ò sí, ajàmárẹ̀ ni ò dáa. Ìdí tí wọ́n máa fi ń pa òwe yìí ni wípé tí a bá rí àwọn ọ̀rẹ́ tí wọ́n fẹ́ra wọn dénú, tí wọ́n ń ṣe kọ̀ríòsùn, tí kò sí ẹni tí yóò lè rí àárín wọn, ṣùgbọ́n ṣàdédé ni ìjà bẹ́ sílẹ̀ láàrin wọn, tí wọ́n sì ń pinnu wípé kò ní tán. Wọ́n sì lè má jọ jẹ́ ọ̀rẹ́ látilẹ̀, kí wọ́n kàn kórìíra ara wọn. Tí àwọn àgbàlagbà bá rí irúfẹ́ àwọn ìwà báyìí, wọ́n ó jọ pé àwọn méjèèjì, wọ́n ó sì fi òwe yìí sí wọn létí láti parí aáwọ̀ tí ó wà láàrin wọn, kí wọ́n lè jọ gbé ìgbé àlàáfíà. Èyí tún ni díẹ̀ nínú ọgbọ́n àti òye àwọn àgbàlagbà. Ẹ jẹ́ ká fi kọ́gbọ́n.